ọdún o, happy birthday to you, Adébíyí James o, wà pẹ́ láyé. Happy birthday to you o, wà ṣàmọ́dún. Long life and prosperity, wà pẹ́ láyé. Long life and prosperity, wà ṣàmọ́dún. Àmùrè òkú ọdún o, James Adébíyí ní sọ́jọ́ bí lónìí o. Gbéra nílé kò di ìdọ̀dún ẹ̀ lọ́wọ́ lédè wẹ́rẹ́. Ọmọ bàbá ọmọ Jésù tí sọ́jọ́ bí lónìí mo wá kíkú ọdún o. Òkú ọdún o, òkú ọdún o, Adébíyí wà pẹ́ láyé. Òkú ọdún o, James Àmùrè wà ṣàmọ́dún. Òkú ọdún o, Àmùrè wà pẹ́ láyé. Òkú ọdún o. Òkú ọdún o, Àmùrè wà ṣàmọ́dún. Long life and prosperity, wà pẹ́ láyé. Àmùrè èyí ò ní já ṣe mọ́, wà pẹ́ láyé. Happy birthday to you o, wà pẹ́ láyé. Bọ́dún ẹni bá dé, ọlọ́dún ń dùnnú. Bọ́dún ẹni bá dé, ọlọ́dún máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Àmùrè ọdún rẹ̀ lóde, mùkúlùmùkẹ́ wá máa yọ̀. Mùkúlùmùkẹ́ wá jó, mùkúlùmùkẹ́ dúpẹ́. Ọlọ́run ọba ló dá ọ sáyé. Kábíyèsí Ọlọ́run ọba, dúpẹ́ lórí Àmùrè o, àmọ̀pẹ́ wa. Àwa ṣọpẹ́ f'Ẹlẹ́dùmarè ọba. Àwa ń dúpẹ́ o lórí Adébíyí James o, wá dúpẹ́. F'Ọlọ́run ọba o, bàbá dáadáa o, àmọ̀pẹ́ wa. Ọlọ́jọ́ ìbí o, ọlọ́jọ́ ìbí àwa ń bá ọ dúpẹ́ o. Ọlọ́jọ́ ìbí èmi ń bá ọ dúpẹ́. Torọ́jọ́ ìbí rẹ kò dọ́jọ́ ìbí mọ́ lọ́wọ́ o. Ọlọ́jọ́ ìbí àwa ń bá ọ dúpẹ́ o. Adébíyí o, Adébíyí James Àmùrè òkú ọdún kú yé dúró. Mo rẹ́ni kejì ló rán mi ìwà bí lónìí wọ́n mọ kẹ́nìkan pàtàkì pàtàkì. Ó ní wá mọ̀ pọ́nlé o, ó ní wá mọ̀ kí ọkú ọdún kú yé dùn. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ lágbára Ọlọ́run ọba. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé. Adébíyí James Àmùrè, ọlọ́jọ́ ìbí tó oníbọ́dún ẹni bá dé ọlọ́dún dùnnú. Ó yá wá mọ̀ dúpẹ́ láwọn orí rẹ̀ àpẹẹrẹ. James wá mọ̀ dúpẹ́ láwọn orí rẹ̀ àpèsè ọ̀làpọ̀ lẹ́jọ́ sọdún tó kọjá wọ́n ti kú wọ́n ti lọ. Wá mọ̀ dúpẹ́ láwọn Ọlọ́run ọba, jámọ̀ yẹn Elédùmarè ọba ga. Mo rí bá bàbá mi ọba ńlá tí fọba jẹ. Ìbàrẹ̀ Elédùmarè gbanigbani à ń sáyà. Elétí gbòǹgbàrò yẹ ẹbẹ tìlú kárẹ̀ bí àjèrè alápálá tó sáyéró. Èrù jẹ̀jẹ̀ létí òògùn pupa ọba tó lànà síbi tí ò sọnà. Àwa màrídìí ọba tí ń sá gbogbo lódù. Adúpẹ́ pò bá wa sọ James tí sọjọ́ bí lónìí. Adúpẹ́ pò bá wa d'Àmùrè tí sọjọ́ bí lónìí sí. James Àmùrè tí sọjọ́ bí lónìí o. Elédùmarè àmọ́pẹ́ wá lórí Àmùrè tí sọjọ́ bí lónìí. Adúpẹ́ Àmùrè tí sọjọ́ bí lónìí o. Ọdún tẹ ibà ọ̀láyé wá ṣe púpọ̀ wọ́dún nílé ayé lágbára Ọlọ́run ọba onídàárípò ṣe láyé. James tí sọjọ́ bí lónìí o. Mo pè á sọ o, mo pè á sọ mọ́. Mo pè á tó ń ta ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kórìjọ pẹ̀lẹ́ ayé lágbára Ọlọ́run ọbẹ̀ yìí kò ní já ṣe mọ́. Happy birthday to you. Ọlọ́jọ́ ìbí tó níwà pẹ̀lẹ́ ayé lágbára Ọlọ́run ọbọ̀ nífẹ̀ẹ́ yìí ṣàṣe mọ́. Afẹ́fẹ́ onífẹ́ kó dominú àgbẹ̀rún dandan ni kò pẹ̀lẹ́ ayé. Ọmọ aráyè onígbàràwọ̀ rẹ̀ dànù ó di dandan lágbára Ọlọ́run ọba wa pẹ̀lẹ́ ayé. Oníjègùn kẹ́yìn ẹran, oníwàkísà kẹ́yìn aṣọ lágbára Ọlọ́run ọba. Ọmọ aráyè onífẹ́ gbà fún Ọlọ́run jẹjẹ lágbára Ọlọ́run ọba wá ṣe púpọ̀ wọ́dún nílé ayé. Happy birthday to you o, ọlọ́jọ́ ìbí tó ní o.
ọmọ wo ní mọ̀ kí ọ̀pọ̀ ọdún onímọ̀ gẹ̀ onímọ̀ kì í yọ. ọmọ ìpókíà mẹ́kùn ọmọ ìpókí mẹ́kùn ọmọ aṣú dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ ọmọ fàtàrí wòran ọmọ òun lára àbí òun lára rẹ̀ kò sẹ́ni tí ò ní òun lára. adìyẹ òtòṣì níjẹ láàrin ìgbẹ́ adìyẹ olówó bàbá rẹ̀ gbangba oko ní ti ń jẹ. ọmọ ìpókíà o ẹ̀yin ni kúlódò kúlódò gbogbo ikúlódò ikúlódò gbogbo ikúlódò. òkúta gbẹdọjà tí ó ta òkúta gbẹdọjà tí ó lówó lórí òun bàbá yín dàsọ fún ni wọ́n pè lẹ́gùn ńlẹ́ o ògògó kúlódò sàmbàsàmbà kógógó ọmọ pọ̀ tí ń jẹ́ eégún. ọmọ ìṣẹ́ òwúmi ọ̀rọ̀ lówó èmi ńlẹ́ ọmọ Ìpókíà mẹ́kùn o. adébíyó àmúre james ti ń sọjọ́ bí lónìí o. má ṣe gba ẹgbẹ́gbẹ́ kejì ló mọ rírì rẹ lónìí wá mọ̀ jọmọ rẹ ní kejì ló mọ rírì rẹ lónìí wá mọ̀ pọ́nlé. múra ní kejì lónìí wá mọ̀ kí ọ kí mọ̀ gẹ̀ ọ́ ó ní happy birthday to you o. Obakemi AKÉWì lè èmi ń jẹ́ Obakemi AKÉWì mo jíṣẹ́ wọ́n rán mi ó tún dijọ́ mi ọjọ́